Once again, Koyi Kimidia bring the representative of the steps. We have our father here, the representative of Governor Akeredolu, who is here to address. My people, not be smart, you know, this one pass Gbasgbos. This very update when I carry con. Now, one of our popular activists for Nigeria, when they call Sunday Ugbohu. Now, no say ever since then, when they hold this our brother, they never still leave him up till now. Now, no say the whole saga starts when he be say, man, he plan for rally. I hope so, now still they remember. So, DSS not going to allow the rally work. You understand? The guy don't already know what he want to play. The guy can't move over and go to Benin Republic. So, since July, now, can't reach now when they take Baban for Benin Republic. Can't reach now, they never see leave. And well, may not be like say, I have to take Kunate. I go leave now with this very rally when be like say, man, all the Yoruba nations, they can't gather together. They do rally. Say, may they free Sunday Igbohu for them. You understand? So, guys, I will see you now for the ending of this very video. In case today, now, the first time when you see my face, my name, man, Urum Pikin. Love you all, guys. I will see you now for the ending of this video. Once again, Koyi Kimidia bring the representative of the steps. We have our father here, the representative of Governor Akeredolu, who is here to address. Of course, you said you should not speak English. Yes. I think I saw you, Baza. I'm on you like that. You're bad. You don't want her to speak English to me. Yes. Ìyẹn ni màmá wa tí wọ́n jẹ́ akọ̀wé àgbà fún ìpínlẹ̀ Ondo. Ẹjọ́ ẹ bàtẹ́wọ́ fún wọn. Adẹ̀kí bàbá wa Aláàjì Dojúmọ́, ẹ̀yin náà ń ṣàlejò wa. Akinyi àti gbogbo àwọn tí ẹjọ́ kọ̀ wọ́n rí wá bí gbogbo yín lakí. Àwọn atẹ́ ń wò wọ̀nyí, àwa ọmọ yín ni mà, àwa ọmọ yín ni sà. Ìtorí tá a dẹ̀ ṣe wá, òun nítorí ẹ̀gbọ́n wa. Arákùnrin wa Sunday Adeniyi Adeyemo. Mọ́mí wa, a mọ̀ dájú wípé ń tá a bá sọ lẹ́nìí ẹ máa bá wa sọ fún gómìnà wa. Àwọn ò sọ eléyìí láti fi wá ojú rere gómìnà. Ṣùgbọ́n a mọ òtítọ́ pé gómìnà ìpínlẹ̀ Ondo kì í pamọ́ sábẹ́ ìka kan, ó máa sọ bó ṣe rí ni. Ìdí nìyẹn tá a ṣe wá síbí. Gbogbo yín pátá lẹ mọ ohun tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igbohu. Kò sí ibi tí wọn ò ti mọ ní Nàìjíríà yìí. Ìtàwọn ò lè sọ ọ̀rọ̀ tó ń dùn wá lọ́kàn tí Sunday gbogbo wa pátápátá lè sọ jáde. Sunday Igbohu jáde ló bá wa sọ. Ìjọba gbọ́ gbogbo aráàlú dẹ̀ gbà. Ṣùgbọ́n jẹ́ ìgbà ìbànújẹ́ fún wa. Oríṣiríṣi àkọlù lọ́tún lọ́sì tí wọ́n ṣe sí ọmọkùnrin yìí. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe mọ̀ mi ò kì í ṣe lọ́ọ̀yà mọ́ mi agbọ́ pé àgbà nìyí nínú iṣẹ́ lọ́ọ̀yà. Ní tí a gbọ́ ni wípé kò sí ẹ̀ṣẹ̀ téèyàn bá sọ wípé mo tó jọba ara mi ń ṣe. Asọ́ni ẹ kọ́ wa ẹbí wa agbẹ́kọ̀ọ́ àtúntúra wa kọ́. Gbogbo èrì tá a rìn èyí tá a rìn nípínlẹ̀ Ògùn tá a rìn nípínlẹ̀ Ọ̀yọ́ tá a rìn nílùú Òṣogbo tó fi wọ Èkìtì pẹ̀lú èyí tá a ṣe Ondo State. Kò síbikíbi tí abẹ́rẹ́ ti sọnù. A ṣe pẹ̀lú ìrọ̀rùn. Débi wípé àwọn tí wọ́n wá síbi ìpàdé yẹn wọ́n lọ bí we have more than 15,000 àwọn ènìyàn tí wọ́n wá síbi ìpàdé yẹn.
kò dẹ̀ sí ohun kóhun tó sọ nù a dẹ̀ rí wípé a ṣe lọ́nà ìrọ̀rùn a dẹ̀ sọ̀rọ̀ lọ́nà tó yẹ ká fi sọ màmá wa ó wá jẹ́ tó bani lọ́kàn jẹ́ wípé lórílẹ̀‐èdè bẹ̀nẹ̀ tí wọ́n bẹ̀gbẹ́ ti wá tó jẹ́ wípé èyí tó pọ̀ jù nínú wọn ìran yorùbá ni wọ́n òyìnbó ló bí wa wọ́n wá mú olóyè yìí wọ́n tì mọ́lé wọ́n dẹ̀ sọ torí èmi ń lọbẹ̀ mo fetí mi gbọ́ wípé àwọn ṣe ìwádìí wọ́n rí pé ọmọkùnrin yóò lẹ́sẹ̀ ṣùgbọ́n kò yé wa ìdí tí wọ́n fi tì mọ́ ibẹ̀ títí di ọ̀la èyí tó wá ba ọkọ wa jẹ́ jùlọ ni wípé a wá rí pé gbogbo ẹ̀yin bàbá wa gbogbo ẹ̀yin àgbààgbà ní ilẹ̀ yorùbá ẹ wá dákẹ́ lórí ọ̀rọ̀ yìí ìjà tó mọkùnrin ìjà kì í ṣèjà ara ẹ ìjà wa wọ̀nyí nítorí ọ̀la wa ni màmá mi ẹ bá wa sọ fún gómìnà àwa mọ ipa tí wọ́n ń kó ṣùgbọ́n wọ́n ń pa wá ikú ń pa wá ẹni àkàwé àti kàwé àríṣẹ́ atúníkà lọ sóko mọ́mì a lọ sóko pé ò jẹ́ ká rọ́kò dúró sí ibo la fẹ́ lọ mà abẹ̀yí gómìnà wa nípínlẹ̀ ondo àwọn ní alága fún gbogbo gómìnà ní gbogbo ilẹ̀ yorùbá a dẹ̀ wá wọ́n lọ́tún ló sì pé kò sí ta tún máa ṣe táwọn gómìnà bá tiẹ̀ gbọ́ sí a gbọ́dọ̀ akérèdọ́lù torí wípé ó máa ń tẹ́tí sílẹ̀ gbẹ̀yàn àbí wọ́n bá rà ìdí ta ṣe wá lónìí nìyẹn pẹ̀lú ipò tí ọlọ́run fi gómìnà yìí sí àtàwọn gómìnà ilẹ̀ yorùbá tó kù tí wọn ò bá lè gbéra kí wọ́n lọ bá president talon of benin republic wípé ọmọ wa lọmọkùnrin yẹn yọ̀ǹda ẹ̀ fún wa kò lẹ́sẹ̀ ẹ bá wa tún sílẹ̀ tí wọn ò bá lè ṣe mọ́mì àwa bẹ gómìnà wa wípé kó jọ̀wọ́ kó bá wa kọ ìwé kí gómìnà wa fọwọ́ sí kó gbé lọ bá gómìnà ìpínlẹ̀ èkìtì kó fọwọ́ sí kó gbé bá ti ọ̀ṣun kó fọwọ́ sí kó bá ti ọ̀yọ́ kó fọwọ́ sí kí gbogbo wọn jọ kọ ìwé ó dá mi lójú wípé tí wọ́n bá ṣe eléyìí tí ìwé yìí di ọ̀dọ̀ president talon pé máa tú olóyè sunday igbòho sílẹ̀ ọmọkùnrin yìí ti pàdánù lọ́pọ̀lọpọ̀ nítorí ọ̀rọ̀ àwa ọmọ yorùbá tẹni tó dé ládẹ̀ rí o àmẹ́ni títí ẹ̀ ń bọ̀ lọ́la abẹ̀yí ni gómìnà ẹ bá wa bẹ gómìnà ìpínlẹ̀ ondo àwa understand ó yé wa dáadáa ipò tí wọ́n wà pé gbo ẹlẹ́gẹ́ ni ó dẹ̀ tún yé wa lọ́nà kejì àdí fẹ́ẹ́sì gbogbo ẹnu sọ̀rọ̀ ṣùgbọ́n a mọ̀ wọ́n gẹ́gẹ́ bí bàbá wa kì í ṣe gómìnà nìkan la torí ẹ̀ wá a wá bá wọn torí pé bàbá wa ni wọ́n ìkejì wọ́n tún jẹ́ àgbà amòfin kì í kàn ṣe amòfin yẹpẹrẹ àgbà aworo ṣàṣà nínú àwọn tó mọ òfin afẹ́kọ́ba wa fojú sùnùkù wú ọ̀rọ̀ yìí màmá wa abẹ̀yí abiyamọ tòótọ́ ni yín ẹ bá wa pẹ gómìnà wípé sunday igbòho kò gbọdọ̀ ṣe december nínú àtìmọ́lé benin republic bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ láti wá parí ọ̀rọ̀ mi mọ́ni bẹ́ẹ̀ ṣe wo gbogbo wa yìí ọmọlúwàbí ni gbogbo wa kò sí oníjàgídíjàgbọ̀n nínú wa kò lè ṣe náà kó má sí kàńdánù rẹ̀ sí o ṣùgbọ́n síbẹ̀ náà ọmọlúwàbí wa la fi ṣíwájú àwa fẹ́ bẹ̀yìn kẹ bá wa sọ fún gómìnà kọ́ má fi ohunkóhun halẹ̀ mọ́ wa o kọ́ má lé wa o ojú mi rèé ọmọlúkà ni mò ń jẹ́ ẹ bá wa bẹ̀ wọ́n àti dss àárín wọn gẹ́gẹ́ bí ọ̀tá wa àjọ wà nínú wàhálà yìí ni o bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ kọ́ má rí wa bí ọ̀tá wọn o kọ́ má dẹ̀ lé wa káàkiri we don't want them to hurt us ọmọ yín la jẹ́ ọ̀la yín ni wá abẹ̀yí nítorí jọlọ́ o ẹ bá wa bẹ gómìnà wípé a ní anything pẹ̀lú àwọn security agents they are just our brothers they are our kinsmen and women abẹ̀yí wípé kẹ gbé ọ̀rọ̀ wa bí ọ̀dọ̀ gómìnà a dẹ̀ fi ń dáyé lójú pé tí a bá ti dá wa náà kàn sí gbogbo wa ta wà ní pátápátá nípa orí ọ̀fẹ́ ọlọ́run oníkálukú tó lọ ilé ẹ̀mí yẹn bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ Once again, Koiki Media bringing the work closer to your doorsteps. It will be in the night of December 2021. We are here with the Secretary to the State Governor, who is going to be addressing us on the lay down.
So guys, I also now watch that full video. Now see, I say, well, I not go ever finish for Nigeria. I don't know why Nigeria, anybody when be say man, if they come up say you want to challenge government, that person, as I say, now God, you're from heaven, just try and come down. With that, so say not be God from heaven, throw that person come say on your own, you want to use your strength, natural strength for this earth. Just rest. When I know iron trap, now the way iron trap, take the whole rat. If you hold that person, you go hold on for a left leg, for a right leg, hold it 2 hands, Jonah. Hold your head, Jonah, you're not going to feel do anything. Well, my country people may not be like, say, I have two talk or two ways to not tell me. I need to see the men who are picking one of the university, aka. When I do, I want to tell you always to watch my videos. Make sure to share out this video. Leave your comment for the comment section. I will see you now for the next update coming up soon. Respect, one love, guys.